káàbọ̀ sí abala fun fact gbogbo ẹ̀yin lólùfẹ́ ìmọ̀mọ̀ níbikíbi tí ẹ bá tún yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èmi ọmọ yín ni òrèǹtẹ̀ yín fáńgẹ̀ tí ò kábọ̀ Bolanle Oni Story. Lórí ètò tèní mo máa sọ̀rọ̀ nípa àwọn àrà ojú ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní ni wọn ò mọ orúkọ tí à ń pè oríṣiríṣi àwọn àrà ojú ọ̀run. Àkọ́kọ́ tẹ́ bá ti béèrè lọ́wọ́ ọmọ ẹlòmíì pé kí ni wọ́n ń pè cloud ní èdè Yorùbá, á ní òun ò mọ̀. Èmi àti ẹ̀ sọ fún yín pé kò sí Yorùbá kankan tí wọ́n fi ń pè cloud ni cloud ń jẹ́ rárá o, irọ́ ńlá ni. Gbogbo àwọn ohun àrà ojú ọ̀run la ní orúkọ Yorùbá tí à ń pè wọ́n. Sky ní Yorùbá òun la máa ń pè ní òfurufú tàbí ojú ọ̀run. Ọ̀rọ̀ àyálò ta tún máa ń lò fún sky lédè Yorùbá ni sánmọ̀. Ẹ má ní pé mo sọ fún yín sí yìí o, mo ń sọ fún yín o. Ẹ̀kejì ni cloud. Kí ni à ń pè cloud ní Yorùbá? Àwọ̀ sánmọ̀. Ẹ má gbàgbé mo sọ fún yín pé sánmọ̀ yẹn ọ̀rọ̀ àyálò ni, ṣùgbọ́n a máa ń lò fi pè cloud àwọ̀ sánmọ̀. Àwọn míì á ní kùrukùru, cloud kùrukùru, mo ń sọ fún yín o. Ẹ̀kẹta ni sun. Sun a máa ń pè ní oòrùn. Gbogbo alamọ̀ nǹkan tó ń jẹ́ oòrùn. Moon òṣùpá. Òṣùpá la máa ń pè moon ní Yorùbá. Star ní èdè Yorùbá ìràwọ̀. Ìràwọ̀ ojú ọ̀run star. Rainbow òtítọ́ ni pé kò ń ṣe gbogbo ìgbà ni rainbow máa ń jáde ní òfurufú, ṣùgbọ́n a ní nǹkan tá à ń pè rainbow ní ilẹ̀ Yorùbá. Kí ni rainbow? Òṣùmàrè. Òṣùmàrè là ń pè rainbow ní èdè Yorùbá. Ó sì wà lára àwọn àrà ojú ọ̀run. Ètò náà wà ní jù báyìí lọ. Mo lérò pé ẹ gbádùn ètò tèní. Ẹ ti kọ́ kankan tàbí méjì. Èní olùkọ́ Yorùbá ni mo ń ṣe oní story lénìí. Mo wá gẹ́gẹ́ bí olùkọ́ èdè Yorùbá. Ẹ wá bá mi tẹ̀ sí àtẹ̀jíṣẹ́ oríṣiríṣi àwọn àrà ojú ọ̀run tá tún ní ilẹ̀ Yorùbá ká máa bá ètò lọ́nbẹ̀. Orúkọ tèmi ò ní padà. Èmi ni ọmọ yín, òrèǹtẹ̀ yín, fáńgẹ̀ tí ò kàn mọ̀, Bolanle Oni Story. Mo wá fi àsìkò yìí kí gbogbo ìlólùfẹ́ mọ̀ pé ó dàbọ̀.